Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo wa nu ilé Sheikh Ibrahim mo kí wa o. Lẹ́yìn ìgbà tá a yòǹbó ànábì Muhammad sallallahu alaihi wasallam tá a ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a ṣe kí bàbá wa Sheikh Ibrahim àtàbà ṣe òtìṣẹ́ àti gbogbo ẹ̀yàn nínú pátátá. Àwọn fídíò tá à ń wò yìí. Èyí ni láti fi hàn pé a ti padà sídìí iṣẹ́ ilé iṣẹ́ wò. Kódà lẹ́nu bí ọ̀sẹ̀ mélòó kan tá a padà yìí làṣà àwọn iṣẹ́ tẹ máa rí nínú fídíò yìí. Gbogbo táìsì gbogbo inú 3 bedroom flat tá a bá lọ nínú Sheikh Ibrahim, gbogbo táìsì gbogbo yàrá yẹn láti ṣe báyìí. Àyàfi àwọn tọ́lẹ̀tì àti kitchen àti ṣe táìsì. So iṣẹ́ tá a gbé ṣe láàárín ọ̀sẹ̀ kan sí méjì tá a padà nìyẹn pé gbogbo yàrá mẹ́rẹ̀ẹ̀rin tó wà níbẹ̀ àti pálọ̀ àti lọ́bì àti fàràdà tó wà lápá bí tá a ṣe yẹn gbogbo ẹ̀ láti ṣe táìsì wọn. Àwọn fọ́tò wọn ni ó wà lókè yẹn. Number 2 tó kù mbẹ̀ ni pé àwọn tọ́lẹ̀tì tó kù mbẹ̀, àwọn tọ́lẹ̀tì àwọn yàrá yẹn a fẹ́ kí plumber ṣiṣẹ́ mbẹ̀ kó rọrùn àwọn páìpù ẹ̀. Tó bá rọrùn àwọn páìpù yẹn tán àti wá ṣe táìsì tọ́lẹ̀tì àti ògiri tọ́lẹ̀tì ká tó wá bọ́ sí pé ká máa ra WC àtàwọn nǹkan tó yẹ kó wà ní kitchen. But for now gbogbo yàrá la ṣe táìsì wọn. Tá a bá tó máa gbúrò wa lẹ́yìn eléyìí nísìn ẹ máa gbúrò pa àti plumber, then a máa ra kiri plumber àdèmàrà àwọn táìsì tọ́lẹ̀tì àti kitchen tá a máa ṣe yẹn. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Bí iṣẹ́ ò bá pẹ́ ni àìpẹ́ṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti sọdá, a tún ti win ogun tí tọ́lọ́run gbé dìde sí wa ní July tó dáṣẹ́ wa dúró. Ọlọ́run tó ní ká ti borí ogun náà o. Gbogbo ogun tí wà tún dé lẹ́yìn eléyìí k'Ọlọ́run dákun jọ̀ọ́ kó gbé wa lékè o. Alhamdulillahi adana izi adaka oma ilabaria mawawala duro. Alhamdulillahi adana izi adaka oma ilabaria mawawala duro. Olúwa o, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ó kà wá lólùdínà fún Sheikh Ibrahim, ó kà wá lólùdínà ohun rere. Ó tún wá ń gbé gbogbo àwa tá a ládùúgbò yìí, ó ń gbé wa lókè pé ó ti ṣeé ṣe o, ó ti ṣeé ṣe o, lójú ẹ̀mí wa o yóò parí yóò sì lójútùú. Kò ní jẹ́ lásán àníná kan tán ká tó rí. Gbogbo àwa tẹ́pọ̀ ṣoṣù làwa ń fowó tiwa ránṣẹ́. Gbogbo àwa tó jẹ́ pé tó bá ti ń wọlé báyìí látún ní ẹgbà ẹ tún mú dání. Ẹ má wẹ̀yìn o, ẹ má rò pé bóyá ó ti tán, ó ti bẹ̀rẹ̀ o. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ yìí Ọlọ́run kà wá yẹ kalẹ̀ kojú oṣojú ẹ̀mí wa kárí bá ti ṣe kárọ̀nà gbégbà. Gbogbo ẹni tó sì ń wò pé kíni ó fẹ́ sú wọn ná, Ọlọ́run bá rọ̀ wọ́n lọ́kàn káwọn náà lè jẹ́ ìwà. Mo wá ń bẹ̀ iṣẹ́ renovation ohun ojú kan tún lè kán kọ́lé tuntun lọ. Gbogbo roofing àti aluminium tá a fẹ́ ṣe síbẹ̀, gbogbo àwọn restructuring àti reorganization tá a fẹ́ ṣe ó kù ó pọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ńgbà tá a ti bẹ̀rẹ̀ yẹn a nígbàgbọ́ pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ yóò parí. Ọlọ́run tó lẹ́rù yóò mà ti gbé. Mọ́mọ́ wòran bàbá mi nínú Olúwa, ẹ̀yin ìyá mi nínú Olúwa, àwa ọmọ yẹ́sì kí là ń wò ó yá ká jọ lọ.